máa fọ̀ tó bá ti wọn kó yá sùn àwọn tó níjọ bọ́lá bẹ́ẹ̀ ló ní sákúrúbẹ̀tẹ̀ má fún ilé tó tọ̀ fún akúrúbẹ̀tẹ̀. ó yẹ àwọn ọmọ ṣẹpẹtẹ́rì wà ń bí òun bá gọ̀ ọ́ máa ṣe kí ẹ̀ fún ẹ. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, no. Walk kill them all, or you load. The go better make you live story, cause no single joy for their body. Secretary, oh my secretary, they know the top person. Secretary, oh my secretary, nobody won't go near it. Secretary, oh my secretary, they know the top person. Secretary, oh my secretary, nobody won't go near it. Kólẹ́kọ̀ lé wọn àpẹ̀dé lẹ́yìn, wọ́n sáré lẹ́yìn, wọ́n bá yín ṣeré fẹ́yìn, èyí kẹ̀ wọ́n fẹ́yìn, wọ́n ti pọ̀ báyìí, ọmọ ṣẹpẹtẹ́rì wọ́n ti pọ̀ báyìí, give them báyìí, ọmọ ṣẹpẹtẹ́rì give them. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò nírè. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò nírè. In details, ọmọ ṣẹpẹtẹ́rì na hooligan. Tó bá bá wọn jà wọ́n lè gbẹ débi sí lọ́wọ́ ẹ̀kọ́ sọ́ọ̀dì ládọ̀jà. Bàbá mi yẹ wáyé. Kò ní yé wọn bàbá ẹ̀wò tó mi wò àwa kì í sọmọ bàbá kì í ṣàdé ẹ̀wò mi. Mo dà fún ọ ni. Kéèrè o. Lónílé, lálejò, lọ́mọdé, lágbàlagbà, baálé ọkọ ìlú. Wọ́n ní kí n sọ fún gbogbo yín tó bá di alẹ́ ọ̀la a fẹ́ gbẹ́ bọ́ọ̀lù kí ẹnikẹ́ni nínú yín ẹ gbọ́dọ̀ jáde o torí ẹbọ àìkíwò la fẹ́ gbé o ẹbọ ètùtù lú ni o mo wíra bí mi wíre. Ó wíre bá wí bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ lè sọ ẹ̀tọ́ àtọ́ Sùmánù òpònú ó wíire. Kí ló wí tó wíire? Kí ló wí tó wíire? Ó dákun. Ó ní a fẹ́ gbẹ́ bọ́ọ̀lù. Ṣé kébi ọ̀pá wa kù nítorí pé a fẹ́ gbẹ́ bọ́ọ̀lù? Ẹ̀gbọ́n mi ẹ sì ronú bẹ́ńtẹ́ bí ẹ tí ò ní dọ̀là. Kẹ́ni nǹkan náà. Ṣé ẹ bá sọ fún pé ó wíire o? Ìrọ̀rùn ló dé bá wa. Ṣé ẹ rí ẹbọ tí wọ́n sọ pé wọ́n fẹ́ gbé wù? Ebi alẹ́ ọ̀la ti yọ kúrò ní ìṣòro ayé wa. Tí a ká máa ṣe ni wípé a wà jókòó wọ́n ti fẹ́ràn sólóńgbò lẹ́nu mi. A wà máa dọ̀ báyìí. A wà máa kàti dọ́ọ̀gì. A máa kàti lọ́ọ̀sì. A máa kàti wọ́ọ̀gì. Once and pass. A bá sì grab your coffee. A kàn bẹ́ bọ lórí ìta rẹ̀. Sùmánù orí ẹ̀ mọ̀ gbà. Má Sùmánù. Ọmọ sùnra yìí. Má sùnra. Ọmọ sùn mọ́. Charlie, má sùnra. Ẹ wo ilé ọba ni ẹgbẹ́ tí oríta ní ọba. Ó ta ìgbésẹ̀ ìkùlé ọba. Gbogbo ẹ̀ Ó lé olórí ọ̀dà mi. Fínísà Kìlíàní. Lájẹ tábùrọ̀ sí. Àwọn òun náà fẹ́ gbé bọ́ wà láyé. Àbá náà láyé. Ẹgbẹ́ bọ̀ wá. Ẹ̀bá náà bọ̀ ẹ̀ wò. Àpọ̀gàlélé àbùmọ̀gìrì. Àwa gan ìyá wọn. Àgbẹ̀bọ̀ yìí o, kúrúkúrú gbẹbọ, àkàrà gbẹbọ lóde ọ̀hún. Ìyá ẹ̀ ọ̀dẹ́. Orí ìlú pé gbogbo mi lọ́dáwó tí a ń rẹrùn. Ẹran ìgbẹ́, ẹran ìdí ẹran ni. Ẹni tí ó sì dùn fún mi sí. Orí Ìbàdàn náà ní ilé ìsìn. Ẹ bọ́ yìí ti gbà ẹ máa yọ. Ìlú ọmọ tuntun ni. Kàdélé bẹ́ẹ̀ tẹ́ ẹ lọ.
lè sùn tipátipá. ẹjẹ àbàbàlẹ̀ jẹ́ o ẹgbà ìwò ni ẹ pé oúnjẹ ìwò ni wọ́n sì ọmọ mi lọ́dọ̀ yàgbà. èmi náà ayé èmi ayé o níwájú ọpọ́ ṣẹpẹtẹrì yóò àwọn ọmọ ṣẹpẹtẹrì yẹn ṣẹpẹtẹrì yóò àwọn ọmọ ṣẹpẹtẹrì. Sọmọnù. Mo ti lóyún òjò. ẹ̀mí mo kọ́ ọmọ ẹ̀kọ́ mo ti jẹ láàsọ̀pà Lásọpà lélẹ́yìn. ẹ̀wọ̀ kíre ẹ̀gbọ́n mi ìsàlẹ̀ ẹkùn mi ẹ̀wọ̀ Gbogbo ìsàlẹ̀ kò lọ́kọ́ rí. ẹ̀gbọ́n mi Ẹ̀jẹ̀ sórí ìlú. oyún àlèmọ́ ti lè léyìí. Nígbà tá a sì fẹ́ bọ́ lórí ìta, wọn náà ló ní ká gbẹ́ bọ́. Gbẹ́ ẹ̀bọ̀ rí. Àwa láyé tó wúlò fún. Ìdí mo fi fọ́lò rẹ tí mo fi jẹ́ bọ́. irọ́ o èyí lè mọ́ má jí àwèrè wá o kẹ́ni àmọ́ rí pọ́sítọ̀ ọ̀bùkún ẹ̀gbọ́n mi. Ìwé mi ṣe é ṣe mí. Gbogbo kò rí lórí rọ̀tọ̀rọ̀tọ̀. Ìsọkún. fẹ́ sunkún tí èmi náà yìí lọ́wọ́ torí tí ń bẹ́ẹ̀ lẹ̀ ti jọkun lọ nígbà tá à ń jẹun lánàá bẹ́yìn ọ̀bà ní káàní mo ní ẹjẹ́ ajé abọ́mọjá tó ń búnlẹ̀ jẹ ní rárá. Ìwọ ni pé ọlọ́gán ó fi aya sínú ìwé rẹ̀ wípé ìtọ́ ọba lè jẹ́ tọ́wọ́ wulẹ̀ dáwọ́lé bàbá jẹ ta tó fúnlẹ̀ jẹ bí ìgbà tá à ń bu àwọn tí ò tí ì rò jẹ. wàhálà ebílẹ̀ náà gbójú sìkìsìkì ilẹ̀ náà ni wọ́n padà jẹ́. Ilé tí ó máa jẹ́ mi rẹ̀. ilé ẹ̀rọ ilé ò lè jẹ mí. Ó ti ẹ̀wọ̀n abọ́tọ̀ sẹ́nu. Wọ́n ní ẹ̀jì ànọ́ọ̀sì lọ́dọ̀ àwọn baálẹ̀. Wọ́n ní baálẹ̀ ti gbọ́ pé àwa la jẹ bọ́ọ̀lù. ẹgbẹ́ mi sí ká wa mọ́ mi. Ọ̀gá wa bọ̀. àbí ìlú fún ayé. Ìwà náà ayé ti gbọ́ lóyún pa ti wú ni. ayé ọmọ láti ìlú. Ìwọ́n bá ṣe láyé mi o. ẹ̀gbọ́n mi ẹ̀jẹ̀ amórílé pápá Òṣì ọ̀dà. ní pápá. Kọ̀ọ̀fọ̀ bá ṣe ọ̀dà. kò mọ̀ nípa fún bàbá wa o kí wàá ní ẹbí àfúnmọ̀ nǹkan wò ní tọ́ ẹ̀gbọ́n mi ẹ̀jẹ̀ amórílé pápá báàlì ọ̀pá wà nípa yìí. Pápá ọ̀nà wo la gbà? àwọn àgbà tó bá ti dé lálùpọ̀n àwọn àgbà bẹ̀rẹ̀ jù máa ń lọ́nu Ìbàdàn ọmọ ọ̀run bẹ́ẹ̀. Bàbá lọ bẹ́ẹ̀. Ṣé ajá bò ní mojú ni o? bóòlù bá rí yóò wá lọ. Ọ̀sán gbọ́. kó lè san wa ní ẹjẹ́ amúra. Ajá mọ̀ sọ̀rọ̀. sẹ́sẹ̀ láàfin yàrá mọ̀ ìdìbò. Sẹ́mi àti ẹ̀. Ọlọ́wájú ń tẹ̀lé ọ. àbí káwá wí ibà èrò. máa ní ẹsìn tí kò tiẹ̀ lórí ààrẹ. Ajá náà ọkọ̀ tiẹ̀ lórí eré sísọ. àti kò tiẹ̀. Ṣáájú ti kò tiẹ̀. Any money, anybody, man of form for anybody. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, walk kill more, or you loady. The people better make you live story, cause no single joy for their body. Secretary, oh my secretary, they know the top person. Secretary, oh my secretary, nobody won't go near it. Secretary, oh my secretary, they know the top person. Secretary. Ọmọ ṣàpẹtẹ́rì tó bá rí wọn kò mẹ́rẹ̀. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear well. No cause I lean down, no get mercy. Tó bá pẹ́ you go learn lesson. They go chop her face like a nesting. Wàká jẹ́jẹ́ that's nesting. I say what truth, wàká wẹ̀. Àwọn olóyìn padà kó má lè gbà lẹ́gbẹ̀ẹ́. They go cause anything, kó lọ sọ fún ẹgbẹ́. Lẹ́gbọ̀n bá ti ṣọ́ra, àgbọ̀ gbà lẹ́gbẹ̀ẹ́. Báàkì ń tẹ́sẹ̀ bílíkì náà ṣe fẹ́ ṣá. Wọ́n ní kọ́mọdé ìgbéra ọlọ́kàn àtọ́kì ṣá. Kọ́mọ pààrọ̀ lè bá àtọ́rẹ́ lẹ́bi ṣọ́bù ṣá. Bad dress sọ síta ọmọ bódìjà. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, walk kill more, or you loady. The people better make you live story, cause no single joy for their body. Secretary, oh my secretary, they know the top person. Secretary,
ọmọ ṣẹpẹtẹrì tó bá rí wọn kò mèrè ṣẹpẹtẹrì ọmọ ṣẹpẹtẹrì dem no dey tell person ṣẹpẹtẹrì ọmọ ṣẹpẹtẹrì tó bá rí wọn kò mèrè. As you dey waka make you watch road, but as sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, walk kill them more, or you load it. It go better make you live story, cause no single joy for their body. Ṣẹpẹtẹrì ọmọ ṣẹpẹtẹrì dem no dey tell person ṣẹpẹtẹrì ọmọ ṣẹpẹtẹrì tó bá rí wọn kò mèrè ṣẹpẹtẹrì ọmọ ṣẹpẹtẹrì dem no dey tell person ṣẹpẹtẹrì ọmọ ṣẹpẹtẹrì tó bá rí wọn kò mèrè. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear well, no cause I need that no get mercy.